sí ẹnu lè gbìyàn sọ̀rọ̀ èyí ò mìíràn kó mímì ẹ̀ ọ̀tà ní téèyàn mímì ọ̀tà ní tẹnu gbìyàn sọ̀rọ̀ nípa yìí pé a ti ṣètò àwọn afáà síbi kan káwọn afáà kan náà á ganu sí bí kí wọ́n wá kí wọ́n gbé káàkiri wọn sí kọ́nà sí àdọ́dọ̀ àwa náà nígbà wà ibi sẹ́ẹ̀kù lọ́mọ ni ẹ̀rẹ́dẹ́ àbùrù wá sí ọmọ àfáà ni wọ́n so ẹ̀rẹ́dẹ́ òní yìí sọ́ọ̀tì àfáà láéláé àmọ́ àfún alápẹ̀lú kan ìyá kúwà yìí náà rí ìyá mi kú tí ìyọ̀ sọ fún mi pé bí ọmọ ìyá mi wọlé ní ìkórè wá sí bó ti yọ̀rọ̀ náà tó ẹ̀mí ò gbogbo ìwọ ìyá àfa kéèyàn ọmọ rírì àfa kéèyàn ọmọ rírì ẹ̀sìn lọ́fà kálá yí orí ìyá wọn bọ̀lẹ̀ kọ́ ọmọ sáwọ́ àdọ̀ mi lẹ́kọ̀ọ́. kèé sọ̀dọ̀ olówó kan lọ́la àbọ̀dọ̀ ló ṣe dúdú ọjọ́ ní ìbọ̀lọ̀ bí sí ẹ̀ màá tà bẹ́ẹ̀ rárá o àmọ́ rírì àfa láíláí kò lè rí bẹ́ẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀ táwọn èèyàn lè ká tí wọ́n sì bínú kọ́lọ́ ọlọ́run tó gbá wa dá àwọn èèyàn sì lọ ọ̀wọ́ yìí. ìyá lè sìn àgbọ̀ òbí rẹ̀ ní tèèyàn àwọn ẹ̀kọ́ ọ̀gbọ́n náà yé nìṣe nìṣe. bẹ́ẹ̀ àbáfẹ́ ọ̀bá ti wá kọ́ èèyàn yé wọ́n wí èmi alájẹ mọ́ lọ bí ilé àwọn ọba lọ bí ilé àwọn àmọ́ ilé àti ọba kẹ́ lọ ìṣòro lọ sáàdì ẹ̀dùnkẹ́. òun ní kéèyàn sọ pé ókè ẹ má bínú tó lè ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ kò sí reason fún tí o bá ti sí reason fún tí o sí reason fún yẹn tí o bá admit ẹ pé torí náà ẹ má bínú sábà meters of guilt kò sí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn ọ̀la yìí àwọn èèyàn kan ń gbé kó máa wẹ́ ìbọ̀dì kó máa gbé ó ń gbé látàrí àpò ara ẹ̀. Bàbá wọ́n á evidence ní jáde gbà yẹn. ẹ̀yẹ́ máa ṣe ti dáhùn yẹn mi lọ. apology tán ni ká ṣe tán láwọn ò ní ṣe. Allah lè á ń bọ̀. dákẹ́ ẹnu ẹ ìyẹn ló dùn mí jù. ẹ wá ná ṣé kò sáfà mọ́ ni bó bá ní ò sáfà mọ́ kò sọ́ làwọn ọba mọ́ lórí káwọn èèyàn wá gẹnu kì í ṣe problem. àdámọ̀ ṣúgà tí ṣúgà bá ti dùn yóò rẹ́ra pé bò ó ń blame ọlọ́run kó fi tán gẹnu sísí ọlá nu. Allah. so déédéé bó ṣe wá wí wọ́n wá ń gẹnu kò lè fọlọ́hún ọlọ́run tó plug ẹ̀ ni ó lè yọ yóò sì yọ tán gẹnu sí kò ń bẹ̀ kò lè. Allah. kọjọ́ méje tó wá pé tá a bá tẹ́ńdà apology sẹ́yìn ìjọ tọ́lọ̀ wọn fún ayọ̀ kò ní sọ o ìjọ tọ́lọ̀ bá lé aburú sí yàn náà kọ́ ni máa ń bẹ̀rẹ̀ o Allah. ìjọ nǹkan ni ó bẹ̀rẹ̀ o àmọ́ yóò bẹ̀rẹ̀ kèé ṣépè torí wọ́n ti ta gbogbo àfa yé láyà lójú àwọn àfa àtàjọkù àìsùn ni ẹ̀ ní defense apology fún ha